Jẹ́nẹ́sísì orí ìkejìlélógójì. Nígbà tí Jákọ́bù rí i pé ọkà wà ní Íjíbítì, Jákọ́bù wí fún àwọn ọmọ rẹ̀ pé, èéṣe tí ẹ̀yin fi ń wo ara yín ní ojú? Ó sì wí pé, wò ó, mo gbọ́ pé ọkà ń bẹ ní Íjíbítì, ẹ sọ̀kalẹ̀ lọ síbẹ̀, kí ẹ sì rà fún wa láti ibẹ̀ wá, kí àwa kí ó lè yè, kí a má ṣe kú. Àwọn arákùnrin Jósẹ́fù mẹ́wẹ̀ẹ̀wá sì sọ̀kalẹ̀ lọ láti ra ọkà ní Íjíbítì. Ṣùgbọ́n Jákọ́bù kò rán Bẹ́ńjámínì, arákùnrin Jósẹ́fù pẹ̀lú àwọn arákùnrin rẹ̀, nítorí tí ó wí pé kí ibi kí ó má bàa bá a. Àwọn ọmọ Ísírẹ́lì sì wá ra ọkà nínú àwọn tí ó wá, nítorí ìyàn náà mú ní ilẹ̀ Kénáánì. Jósẹ́fù ni ó sì ṣe baálé ilẹ̀ náà, òun ni ó ń tà fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà. Àwọn arákùnrin Jósẹ́fù sì wá, wọ́n sì tẹ orí wọn ba fún un, wọ́n dojúbolẹ̀. Jósẹ́fù sì rí àwọn arákùnrin rẹ̀, ó sì mọ̀ wọ́n, ṣùgbọ́n ó fi ara rẹ̀ ṣe àjèjì fún wọn. Ó sì sọ̀rọ̀ akọ sí wọn, ó sì wí fún wọn pé, níbo ni ẹ̀yin ti wá? Wọ́n sì wí pé, láti ilẹ̀ Kénáánì, láti ra oúnjẹ. Jósẹ́fù sì mọ àwọn arákùnrin rẹ̀, ṣùgbọ́n àwọn kò mọ̀ ọ́n. Jósẹ́fù sì rántí àlá wọn nì tí ó ti lá sí wọn. Ó sì wí fún wọn pé, àmì ni ẹ̀yin, láti rí ìhòhò ilẹ̀ yìí ni ẹ̀yin ṣe wá. Wọ́n sì wí fún un pé, bẹ́ẹ̀ kọ́, olúwa mi, ṣùgbọ́n láti ra oúnjẹ ni àwọn ìránṣẹ́ rẹ̀ ṣe wá. Ọmọ ẹnìkan náà ni gbogbo wa ṣe, olóòótọ́ ènìyàn ni àwa ìránṣẹ́ rẹ̀ kì í ṣe àmì. Ó sì wí fún wọn pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n láti rí ìhòhò ilẹ̀ ni ẹ ṣe wá. Wọ́n sì wí pé, arákùnrin 12 ni àwa ìránṣẹ́ rẹ̀, ọmọ ẹnìkan náà ní ilẹ̀ Kénáánì. Sì wò ó, èyí àbíkẹ́yìn sì wà lọ́dọ̀ bàbá wa lónìí olónìí, ọ̀kan kò sì sí. Jósẹ́fù sì wí fún wọn pé, òun náà ni èyí tí mo wí fún yín pé àmì ni ẹ̀yin. Èyí báyìí ni a ó fi rídìí yín, ẹ̀mí Fáráò bí ẹ̀yin ó ti lọ níyìn, bí kò ṣe pé arákùnrin àbíkẹ́yìn wá ìhín yìí. Ẹ rán ẹnìkan nínú yín, kí ó sì mú arákùnrin yín wá, a ó sì pa yín mọ́ nínú túbú, kí a lè rídìí ọ̀rọ̀ yín, bí òtítọ́ wà nínú yín, bí kò ṣe bẹ́ẹ̀ ẹ̀mí Fáráò bí àmì kí ẹ̀yin ṣe. Ó sì kó gbogbo wọn pọ̀ sínú túbú ní ijọ́ 3. Jósẹ́fù sì wí fún wọn ní ijọ́ 3 pé, ẹ ṣe èyí kí ẹ sì yè, nítorí èmi bẹ̀rù Ọlọ́run. Bí ẹ̀yin bá ṣe olóòótọ́ ènìyàn, kí a mú ọ̀kan nínú àwọn arákùnrin yín dè ní ilé túbú yín. Ẹ lọ, ẹ mú ọkà lọ nítorí ìyàn ilé yín, ṣùgbọ́n ẹ mú arákùnrin yín àbíkẹ́yìn fún mi wá. Bẹ́ẹ̀ ni a ó sì mọ ọ̀rọ̀ yín ní òtítọ́, ẹ kì yóò sì kú. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Wọ́n sì wí fún ara wọn pé, àwa jẹ̀bi ní tòótọ́ nípa ti arákùnrin wa, ní ti pé a rí àròkàn ọkàn rẹ̀ nígbà tí ó bẹ̀ wá, àwa kò sì fẹ́ gbọ́. Nítorí náà ni ìyọnu yìí ṣe bá wa. Ríbẹ́nì sì dá wọn ní ohùn pé, èmi kò wí fún yín pé ẹ má ṣe ṣẹ̀ sí ọmọdé náà, ẹ kò sì fẹ́ gbọ́. Sì wò ó, ní ìsinsìnyí à ń béèrè ẹ̀jẹ̀ rẹ̀. Wọn kò sì mọ̀ pé Jósẹ́fù gbédè wọn, nítorí gbédègbẹ́yọ̀ ni ó fi ń bá wọn sọ̀rọ̀. Ó sì yí padà kúrò lọ́dọ̀ wọn, ó sì sọkún, ó sì tún padà tọ̀ wọ́n wá, ó sì bá wọn sọ̀rọ̀, ó sì mú Síméónì nínú wọn, ó sì dè é ní ojú wọn. Nígbà náà ni Jósẹ́fù pàṣẹ kí wọ́n fi ọkà kún inú àpò wọn, kí wọ́n sì mú owó olúkúlùkù padà sínú àpò rẹ̀, kí wọn kí ó sì fún wọn ní oúnjẹ ọ̀nà. Báyìí ni ó sì ṣe fún wọn. Wọ́n sì di ọkà lé kẹ́tẹ́kẹ́tẹ́ wọn, wọ́n sì lọ kúrò níbẹ̀. Bí ọ̀kan nínú wọn sì ti tú àpò rẹ̀ ní ilé èrò láti fún kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní oúnjẹ, ó kófìrí owó rẹ̀, sì wò ó wà ní ẹnu àpò rẹ̀. Ó sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, wọ́n mú owó mi padà, sì wò ó tilẹ̀ wà ní àpò mi. Àyà sì fò wọ́n, ẹ̀rù sì bà wọ́n. Wọ́n wí fún ara wọn pé, kí ni èyí tí Ọlọ́run ṣe sí wa yìí? Wọ́n sì dé ọ̀dọ̀ Jákọ́bù bàbá wọn ní ilẹ̀ Kénáánì. Wọ́n sì ròyìn ohun gbogbo tí ó bá wọn fún wọn wípé, ọkùnrin náà tí í ṣe olúwa ilẹ̀ náà sọ̀rọ̀ líle sí wa, ó sì fi wá pe àmì ilẹ̀ náà. A sì wí fún un pé, olóòótọ́ ènìyàn ni àwa kì í ṣe àmì. Arákùnrin 12 ni àwa, ọmọ bàbá wa, ọ̀kan kò sí. Àbíkẹ́yìn sì wà lọ́dọ̀ bàbá wa ní ilẹ̀ Kénáánì lónìí olónìí. Ọkùnrin náà, olúwa ilẹ̀ náà sì wí fún wa pé, nípa èyí ni èmi ó fi mọ̀ pé olóòótọ́ ènìyàn ni ẹ̀yin. Ẹ fi ọ̀kan nínú àwọn arákùnrin yín sílẹ̀ lọ́dọ̀ mi, kí ẹ sì mú oúnjẹ nítorí ìyàn ilé yín, kí ẹ sì máa lọ. Ẹ sì mú arákùnrin yín àbíkẹ́yìn nì tọ̀ mí wá. Nígbà náà ni èmi ó mọ̀ pé ẹ̀yin kì í ṣe àmì, bí kò ṣe olóòótọ́ ènìyàn. Èmi ó sì fi arákùnrin yín lé yín lọ́wọ́, ẹ̀yin ó sì máa ṣòwò ní ilẹ̀ yìí. Ó sì ṣe bí wọ́n ti ń da àpò wọn, wò ó, ìdì owó olúkúlùkù wà nínú àpò rẹ̀. Nígbà tí àwọn àti bàbá wọn sì rí ìdì owó wọn nì, ẹ̀rù bà wọ́n. Jákọ́bù bàbá wọn sì wí fún wọn pé, èmi ni ẹ̀yin gbà ní ọmọ. Jósẹ́fù kò sí, Síméónì kò sì sí, ẹ sì ń fẹ́ mú Bẹ́ńjámínì lọ. Lára mi ni gbogbo nǹkan wọ̀nyí pọ̀ sí. Ríbẹ́nì sì wí fún bàbá rẹ̀ pé, pa ọmọ mi méjèèjì bí èmi kò bá mú un fún ọ wá. Fi í lé mi lọ́wọ́, èmi ó sì mú un padà fún ọ wá. Òun sì wí pé, ọmọ mi kì yóò bá yín sọ̀kalẹ̀ lọ, nítorí arákùnrin rẹ̀ ti kú, òun nìkan ni ó sì kù.
bí ibi bá bá a ní ọ̀nà tí ẹ̀yin ń lọ, nígbà náà ni ẹ̀yin ó fi ìbìnújẹ́ mú ewú mi lọ sí isà òkú.